Àlọ́ o. Àlọ́. Àlọ́ mi dá fèrè gbàgbọ́, kò dá lé mi lọ́wọ́, kò dá lé mi lẹ́sẹ̀. Ó dá lórí ìjàpá àti àdàbà. Ní ìgbà láéláé, ọ̀rẹ́ ni ìjàpá àti àdàbà ń jọ ń ṣe. Ọ̀rẹ́ wọn yìí wọ̀ gan-an ni. Kòríkòsùn ni wọ́n. Wọ́n jìjọ ń ṣe ohun gbogbo pọ̀ ni. Tí wọ́n bá fẹ́ dá aṣọ, irúfẹ́ kan náà ni wọ́n ń dá. Àpò kan náà ni wọ́n ń pa owó sí. Irúfẹ́ òwò kan náà ni wọ́n sì ń ṣe. Ṣùgbọ́n olúkúlùkù ni ó ní ìyàwó tirẹ̀. Ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbé. Olúkúlùkù sì ń bọ́ ìyàwó àti àwọn ọmọ rẹ̀. Àwọn ọ̀rẹ́ méjì yìí wá jọ dá oko kan. Oko yìí tó ibùsọ̀ méjì ní ìbú, ó sì tó ibùsọ̀ mẹ́ta ní ìró. Oko yẹn kàn lọ gbansásá bí omi òkun ni. Wọ́n wá gbin oríṣiríṣi ohun tí ẹnu ń jẹ sínú rẹ̀. Iṣu lọ sálálú, gbogbo rẹ̀ ta bọ̀kùàbọ̀kùà. Wọ́n sán ebè kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bíi ẹ̀gbẹ́ ògiri. Ògbólógbò ilé, ẹ̀gẹ́ ta fálafàla, àgbàdo gbọ́mọ pọ̀n dọ̀nkùdọ̀nkù. Ewébẹ̀ lọ ṣùà bí koríko inú pápá. Wọ́n dúdú mìrìmìrì bí ewébẹ̀ etí odò. Gbogbo àwọn ọ̀gbìn wọn ń ṣe dáradára. Ìjàpá rèé olójú kòkòrò ní. Gbogbo èrò ọkàn rẹ̀ ni pé kí òun lè jẹ ju àdàbà nínú ìrì oko yìí. Nígbà tí àwọn méjèèjì bá ti ṣíwọ́ iṣẹ́ ní oko tí à ń wí, àdàbà á gba ọ̀nà ilé tirẹ̀ lọ. Òun àti ìyàwó rẹ̀ á máa jẹ àmúwá Ọlọ́run ní ìrètí pé ìrì oko yóò jáde láìpẹ́. Àwọn òòwò á máa jẹ àjẹtó àti àjẹṣẹ́kù. Àwọn yóò sì rí tà nínú rẹ̀ láti fi ra aṣọ sára àti láti fi gbọ́ bùkátà tí ó bá kàn wọ́n. Ṣùgbọ́n èrò ọkàn àdàbà yàtọ̀ sí ti ìjàpá pátápátá. Ní alaalẹ́ ní òròòru ni ìjàpá máa ń yọ́ wá sí oko yìí. Òun àti ìyàwó rẹ̀ wọ́n á wa iṣu tẹ́rùn. Wọ́n á ya àgbàdo kọ̀ọ̀kan tí ó bá ti gbó. Wọ́n á gé ewébẹ̀. Wọ́n á rẹ́ ata. Nígbà tí wọ́n bá délé, wọ́n á tà á. Wọ́n á kó owó sí àpò tiwọn. Nígbà tí ó bá di ọjọ́ kejì, ìjàpá ni yóò kọ́ fi gbé ta pé àwọn olè ti wá jí àwọn ní ìrì oko. A ní àwọn olè ti dẹ́yìn. Ẹ wo àwọn àgbàdo bí wọ́n ti yá. Ẹ wo iṣu wa, wọ́n ti wá tà á. Ẹ wo ewébẹ̀ wa. Ọlọ́run ni yóò bá wa mú àwọn olè wọ̀nyí o. Àwọn alápámáṣiṣẹ́, òkú ọ̀lẹ, wọ́n á fọ̀sán sùn, wọ́n á fòrùkórè iṣẹ́ oníṣẹ́. Ọlọ́run yóò tú àṣírí wọn níjọ́ kan. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóru. Àbẹ́ẹ̀rí nǹkan. Àdàbà kò fura sí ọ̀rẹ́ rẹ̀. Ó ti gbà pé kò lè wá ṣe irú iṣẹ́ ibi bẹ́ẹ̀. Kí ni ènìyàn ṣe lè fi òru wá máa jí nǹkan ara rẹ̀? Ṣèbí àwọn méjèèjì ló ní àpò kan ni àwọn sì ń powó sí. Tí ọwọ́ bá tẹ ẹnìkan, àwọn á tọwọ́ bọ àpò, àwọn á mú owó náà. Àwọn olè ló ṣiṣẹ́ yìí. Dájúdájú kò lè jẹ́ ìjàpá. Àdàbà ṣàpinnu àti rídìí ẹni tí ń jí wọn ní ìrì oko. Ó lọ bá ọlọ́dẹ kan tí ń gbé nítòsí ilé rẹ̀. Ó sì bẹ̀ kí ó bá òun dẹ pàkúté sí gbogbo ọ̀nà tí ó wọnú oko wọn ní alẹ́, kí ó sì wá ká pàkúté rẹ̀ ní òwúrọ̀ ọjọ́ kejì. Ó mọ̀ dájúdájú pé olè kò lè wá sí oko wọn ní ọ̀sán nígbà tí àwọn bá sì wà níbẹ̀. Òru nìkan ni olè lè wá nítorí alaalẹ́ ni wọ́n ń kúrò lóko. Ọlọ́dẹ gbà láti ṣe iṣẹ́ yìí. Ó sì kó àwọn pàkúté rẹ̀
ó dẹ wọ́n sí ojú ọ̀nà gbogbo tí ènìyàn lè bá wọnú oko yìí. Ó lọ sílé rẹ̀. Ìjàpá kò mọ̀ nípa ètò tí àdàbà ṣe yìí nítorí kò sí ní ìlú nígbà náà. Ó ti sọ fún àdàbà pé òun fẹ́ lọ ẹ̀yìn odi àti pé yóò tó ọjọ́ mẹ́ta kan kí òun tó padà dé. Àṣé kò kúrò nílé. Ọgbọ́n kí ó máa jẹun tọ̀sán tòru láì ṣiṣẹ́ ló ń ta. Ṣé ọ̀lẹ àfàjò ní tẹ́lẹ̀? Àdàbà nìkan ló ń ṣiṣẹ́ àṣelàágùn nínú oko. Nígbà tí ó di òru, ìjàpá múra. Ó gbé agbọ̀n kan. Ó ṣáájú, ìyàwó rẹ̀ náà gbé pakata. Ó tẹ̀lé. Ó di rẹ́irẹ́i lọ́nà oko láì mọ̀ pé pàkúté ń bẹ lọ́nà. Ìyàwó rẹ̀ gbà á nímọ̀ràn pé kí wọ́n gba ọ̀nà tóóró kan tí ó wà ní ẹ̀yìnkùlé wọn já sí oko nítorí ọ̀nà yìí yá púpọ̀ láti oko sí ilé ìjàpá. Ṣùgbọ́n ọ̀nà yìí kún róóró tí ó máa ń mú aṣọ ènìyàn tútù sì pọ̀ lórí ewé. Àwọn koríko ojú ọba a máa na olúwa rẹ̀ ní pàṣán. Bí ó ti ń rìn lọ, ìjàpá kò fẹ́ rin irúfẹ́ ọ̀nà báyìí, pàápàá tí ó bá ru ẹrù lórí. Síbẹ̀, ó gbà sí ìyàwó rẹ̀ lẹ́nu pé kí àwọn rin ọ̀nà àbújá yìí dé oko. Ṣùgbọ́n ó fi dandan lé pé tí àwọn bá ń padà bọ̀, àwọn yóò gba ọ̀nà tí ń dán nítorí ẹrù orí àwọn o. Ìyàwó fara mọ́ àdéhùn yìí. Ìjàpá dé oko. Ó wa iṣu. Ó ká ilá. Ó fẹ́ ẹ̀fọ́. Ó rẹ́ ata. Ó jẹ ẹ̀rẹ́. Ó wu ẹ̀gẹ́. Ó sì ya àgbàdo tẹ́rùn. Ó di ẹrù. Ó gbẹ́rù. Ìyàwó rẹ̀ náà ru oúnjẹ ní àrùṣerù. Wọ́n kọrí sí ọ̀nà ilé. Ìjàpá síwájú, ìyàwó rẹ̀ tẹ̀lé. Wọn kò rìn ju ebè mẹ́wàá sí ààlà oko. Àfi gbàgbà, àfi wìrìwìrì wo. Ìjàpá tẹsẹ̀ bọ pàkúté. Káwí káfọ̀, ìjàpá dèrò ọ̀run alákejì. Ìyàwó rẹ̀ ti ṣìyàn, kò dúró gbọgbẹ́. Ó sá wálé. Nígbà tí ọlọ́dẹ dé ibi pàkúté rẹ̀, òkú ìjàpá ló bá pẹlẹbẹ lábẹ́ iṣu tí ó jí wà ní oko alásowọ́pọ̀ tí òun àti àdàbà jọ dá o. Báyìí ni ìjàpá ṣe fi ìwọra ìmọ̀tara ẹni nìkan àti àìṣòótọ́ pa ara rẹ̀ o. Gbogbo ìrì oko tó kù àti owó tí wọ́n ti ní lápò tẹ́lẹ̀, gbogbo rẹ̀ di ti àdàbà tí ó ti fi òtítọ́ inú ṣiṣẹ́ àṣekára. Ìtàn yìí kọ́ wa pé kí a má dalẹ̀ rárá o. Àwọn àgbàlagbà ní èké ní ń pará, èpè ní ń polè, ilẹ̀ dídà ní ń pọ̀rẹ́, alájọbí ní ń pààyè kan tó ṣe bí. Nítorí náà, òtítọ́ inú ló dára, ilẹ̀ dídà kò yẹ ọmọlúàbí o. Ìdí àlọ́ mi rèé gbangba làkà. Ìdí àlọ́ mi rèé gbangba làkà. Bí n bá purọ́ kí agogo ẹnu mi ó má rò. Bí n bá purọ́ kí agogo ẹnu mi ró lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀kọ́ wo lẹ̀yin rí kọ́ nínú ìtàn ìjàpá yìí? Ẹ lè tẹ̀lé mi ní orí àwọn ìkànnì mi.
Instagram, Facebook, Twitter, TikTok, YouTube. Adigun Olowe Yoruba.